tọpẹ́ tán sí àmọ́ra wa. Tèmi tọpẹ́ mo tún ráyọ̀. Àwa tọpẹ́ tán sí àmọ́ra wa. Ọ̀rọ̀ rẹ̀ tọpẹ́ ó dọpẹ́. Àwa tó fojoojúmọ́ rí oore ọ̀fẹ́. Àwa tá ń fìgbà gbogbo rí àánú gbà ó. Thank you Jesus. Àwa tó dúró tì rí tó dúró ní tìlá. Ayé oníkẹ́kù. Àwa tọpẹ́ tán sí àmọ́ra wa. Máa dúpẹ́. Àwa tọpẹ́ tán sí àmọ́ra wa. Àwa tọpẹ́ tán sí àmọ́ra wa. Dúró Jésù bá ọ dúpẹ́. Àwa tó ń fojoojúmọ́ rí oore ọ̀fẹ́. Àwa tó ń fìgbà gbogbo rí àánú gbà ó. Àbá òyìn Olúwa. Àwa tó dúró tì rí tó dúró ní ti láéláé. Àwa tọpẹ́ tán sí àmọ́ra wa. Happy birthday to you. Tèmi tọpẹ́ ló sọ pé. Inú mi dùn torí mo rọ́jọ́ òní. Inú mi dùn wípé òní ṣojú mi. Congratulations ọ̀rẹ́ mọ́wọ́ rẹ̀ wá. Every 20th of March. Inú wa dùn wípé ẹ rọ́jọ́ òní. Adéníkẹ́ ló ní máa sọ bẹ́ẹ̀. Inú wa dùn wípé òní ṣojú mi. Àwọn ṣèyí là ayọ̀ bá mi nífẹ̀ẹ́. Congratulations ọ̀rẹ́ mọ́wọ́ rẹ̀ wá. Ọ̀rẹ́ rẹ̀ tímọ́tímọ́ ló tún sọ pé. Ìbáṣepọ̀ Olúwa. Ó ti wà ní tiwa. Tèmi tọpẹ́ ló yẹ ká wá máa wí. Màmá ti ní lẹ́yìn. Nígbà tí ṣùgbọ́n dìde. Ọpẹ́ ní Olúwa, bàbá wa olóore. Olúwa tó sì àṣekà. Kábíyèsí kábíyèsí rẹ̀. Àfọ̀pẹ́ fún Jèhófà tó gbà wá lọ́wọ́ ọ̀tá. Àdúpẹ́ Olúwa. Tọpẹ́ gbégbá ọpẹ́ rẹ̀ ní ìṣó ní gbangba o. Gbégbá ọpẹ́ rẹ̀ ní ìṣó ní gbangba. Tèmi tọpẹ́ mo tún ráyọ̀. Aya oníkẹ́kù. Ayọ̀ Francis Olúwagbénga. Ọmọ Ìbàrà lẹ́gbàá Aláké. Ìbàrà nílé bàbá tó bí ọlọ́mọ lẹ́gbàá Aláké. Ọmọ Olúgbọ́njọ bí. Ọmọ Báròdé atọrọ aṣọ. Báròdé atọrọ ẹ̀wù. Èmi ò mọ̀mọ̀ rẹ́ni tí ó tọrọ ẹjọ́ lọ́wọ́ yín. Bẹ́ẹ̀ bá fẹ́ ròde nílé bàbá tó bí ọlọ́mọ sẹ́. Ọmọ asákó tó dojo. Ọmọ aṣàlọ́kó tó dìjà. Ọmọ òrùlà ṣèkà. Èèyàn tó bá ṣe lọ́sàn kò ní farare lọ́sẹ́. Ọmọ aṣẹ́rẹ́ tí mo mi kíkankíkan. Ẹ̀gbá mọ́lé ṣàbí ọmọ agbòǹgbò àkàlà. Tèmi tọpẹ́ aya Francis. Ọmọ wọn lówù lábẹ́ òkúta. Ọmọ olówù ọmọ ajíbọ́sìn. Francis ewé ọ̀dán balẹ̀ oró kóńgó kóńgó. Òwú ọmọ lábẹ́rìnjọ aṣòro gbìmọ̀. Ọmọ ṣin oya gan. Tèmi tọpẹ́ gbọ́ná ìwọ máa ti rojú rere rẹ̀ o. Ọlọ́jọ́ ìbí Èdùmàrè ti ṣẹ́gun fún ẹ o. Ṣàmọ́dé kọjọkọjọ. Mo tún ráyọ̀. Ìwọ máa ti rojú rere bàbá. Aya Francis Èdùmàrè ṣe é lógo. Àti pé àdúrà tí ó ń gbà o. Aya Olúwagbénga. Bàbá ti mú wọlé àṣẹ o. Àdẹ̀mọ̀ wípé oore sí ayọ̀ o. Adéníkẹ́ ń bá ọtí bẹ́ẹ̀. Gbogbo wa pátá àwa bá ẹ yọ̀ o. Happy birthday to you. Màmá Tìmílẹ́yìn. Ìgbà ọdún ọdún kan ni. Màmá dá mi lọ́láyé máa dá kọjọkọjọ sọ́lọ́run ọba. Ó ti ṣọdún èyí náà. Màmá tó sìn. Àṣeyí ṣàmọ́dún lọ́lá Ọlọ́run o. Àṣe púpọ̀. Ọdọọdún lẹ ó máa bẹ. Ìgbà ọdún ọdún kan ni. Màmá dára sí mi gbọ́ná. Mo ní bọ́dún bá ti dé. Pèrègùn àmáwọ̀ tuntun wáyé. It's a new dawn for you. Happy birthday to you. Mo tún ráyọ̀. Ó dá mi lójú pọ́rọ̀ rẹ ti dayọ̀ o.
ó dá mi lójú pọ́rọ̀ rẹ ti dayọ̀. ọ̀rẹ́ rẹ̀ Adéníkẹ́ ló sọ bẹ́ẹ̀. kò sóhun tó le tó ṣòro f'Olúwa. àwọn Ṣèyílà ló sọ bẹ́ẹ̀. kò sóhun tó le t'Olúwa kò lè sọ dẹ̀rọ̀. ayayọ̀ bá mi. ó dá mi lójú pọ́rọ̀ rẹ ti dayọ̀ o. Adéníkẹ́ ló ní o máa sọ wípé kò fi jóyin bàbá kò fi jóyin ọba ògo. kò bẹ̀rẹ̀ mọ́lẹ̀ yóò ní bú ọrẹ kò fi jóyin ọba ògo. màmá dára sí mi yan Olúwa. àánú rẹ̀ lẹ́yìn rí gbà ó tí ẹ fi yan fẹ́lá. àánú rẹ̀ lẹ́yìn rí gbà ó tó fi ń dán lọ́dọ̀ yìí. àánú rẹ̀ lẹ́yìn rí gbà ó tí ẹ fi yan fẹ́lá. àánú rẹ̀ lẹ́yìn rí gbà ó tó fi ń dán lọ́dọ̀ yìí.